Yorùbá o lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá o lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ilẹ̀ tó ṣàn fún wàrà àti fún oyin. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Iná ilẹ̀ wa dúró dédé. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ilẹ̀ wa tó ń ṣàn fún wàrà tó yin. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ẹ̀yin òbí wa ẹ jẹ́ ká lọ lé. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ jẹ́ ká rèlé o. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ilé ilẹ̀ wa dúró dédé. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Wọ́n ti bá wa kọ́ọ̀tì ẹ̀, wọ́n ti flag ẹ̀, ó ti kọ́ọ̀tì dànù. Ẹ tún bá wa gbé lè ká dojú tì wọ́n. Ẹ lọ́ọ̀bù ẹ láìkẹ̀, ẹ máa bá wa ẹ ṣí ẹ̀. Òkun àti ṣẹ̀kírì. Gbogbo Yorùbá pátápátá. Báwa gbé Yorùbá lárugẹ. Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o. Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o. Ẹ bá wa gba Akíntóyè lárugẹ. Ẹ bá wa gbé Sunday Ìgbòho lárugẹ. Àwọn akíkanjú ọmọ Yorùbá. Ẹ bá wa gbé Yorùbá o lárugẹ. Ẹ bá wa pín náà ẹ ṣí ẹ̀ náà jẹ́ káwọn èèyàn wọlé ká bẹ̀rẹ̀. Ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ọládèyí you are welcome ẹ̀bùn. Ìrédé Adébáyọ̀ Sọ́ni ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa pín sẹ́yìn ti ṣí ẹ̀. Ẹ bá wa ṣí ẹ̀. Ìrédé Yorùbá nation ti kórè wọ̀lú ìrédé. Ìrédé o ìrédé o ìrédé Yorùbá nation kórè wọ̀lú ìrédé. Kò sí ìyà fún wa mọ́ o ìrédé Yorùbá nation ti dé o ìrédé ló kórè wọ̀lú ó kórè wọ̀ Yorùbá ìrédé. Ìrédé o ìrédé. Lẹ́kan Oyèdìran ẹ káàbọ̀ sórí ètò. Ìrédé Yorùbá nation ṣé ẹ ti bá wa pín? Àti rọ́wọ́ yín ẹ̀yin tí ẹ̀ ń tẹ ẹ̀yin tẹ́ ń tẹ tẹ̀kútẹ̀ tẹ́ ẹ̀ ń bá wa flag àrọ́wọ́ yín ẹ̀yin tí ẹ jẹ́ tiwa tẹ́ wà bí ẹ bá wa lọ́ọ̀bù ẹ fi yẹn pa wọ́n kú. Ó yá ẹ bá wa pín àti rọ́wọ́ wọn ti débẹ̀. Lẹ́kan Oyèdìran èèyàn ní ẹjọ́ ìwọ ti ṣí ẹ mo ti rí ọwọ́ ẹ. Olúgbénga Joseph Samuel mo ti rọ́wọ́ yín ẹ ṣe jàre ẹ bá wa pín. Ọwọ́ àwọn fúláàgì la bá bẹ̀ tí wọ́n jẹ́ kó kúrò lójú kan. Ó sì máa dùn sí i. Eléyìí tá à ń ṣe lọ àwọn ló pọ̀ tiẹ̀. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fi mọ̀ ṣọ̀kan a ó rí bóyá máa dára. Orílẹ̀-èdè Odùduwà. Ẹ bá wa pín. Orílẹ̀-èdè Yorùbá. Ẹ
dójú sọ̀tá ẹ máa love ẹ máa like ẹ máa comment ẹ jẹ́ comment yìí máa lọ kójúkó tì wọ́n fẹ́ ká sọ tá a fẹ́ sọ ní wọ́n mọ̀ pé mo bọ́ ìlú wá ni mo ti sign Olúwaṣọlá Onígèmọ̀ Moses Bọ́láńlé Adéretí ẹ máa kábọ̀ sórí ètò ìjàre eléyìí tá a ṣe lọ àwọn ló mọ̀ tiẹ̀. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú ká má ṣe bá wọn joyè kò kàn mí tí gbogbo wa ń ṣe àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan a ó rí bóyá máa dára. Adénúgà ṣe é wí mú jẹ́ ẹ̀sán kan. Ó ṣì máa dára orílẹ̀-èdè Yorùbá. Ó yá ẹ pín díẹ̀ sí ká bẹ̀rẹ̀. Ó ṣì máa dùn sí. Ẹ pín díẹ̀ sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan a ó rí bóyá máa dára. Yorùbá ẹ ṣe rántí wípé kú tó ń gbójú gba ẹni. Akóredé gold èèyàn ní ẹjọ́ Adébáyọ̀ Adégbìtẹ́ tó ń kó ibà pátá yìí. Ìpànìyàn lọ́tún ìjínigbé ló sí àgbẹ̀ ò lè lọ sóko oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe wọ́n. Àfi ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan a ó rí kó dẹ̀ máa dára. Ó kù díẹ̀ a máa bẹ̀rẹ̀ tó. Ẹ má lọ o ẹ lọ sọ fún àwọn èèyàn kan máa bọ̀ ẹ ṣí ẹ jẹ́ kó lọ ẹ ṣí ẹ sínú gúrúùpù ẹ ṣí ẹ lójijì wọ́n á gbọ́ dẹ́ndẹ́. Ó ṣì máa dùn sí ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ lọ́ọ̀bù ẹ láìkí ẹ dójú tọ̀tà ẹ comment. Wọ́n tún fẹ́ blọ́ọ̀kù eléyìí bọ́ ṣe blọ́ọ̀kù kàkọ́kọ́ wọn ò lè rí blọ́ọ̀kù Ọlọ́run ò ní gbà fún wọn. Ẹ ṣí ẹ jẹ́ kó lọ. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú jinlẹ̀ ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú wò àwa ṣáà ní ìmọ̀lẹ̀ ọdún lọ́wọ́ ọmọ Yorùbá ẹ jẹ́ fúnra báyé ṣe lọ yìí rárá kó máa yé wa ìpànìyàn lọ́tún ìpànìyàn lósì ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa àwọn àbúrò wa ìbẹ̀rù ń bẹ wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro Yorùbá ẹ jẹ́ ká fura ọmọ Yorùbá àkókò ti tó ẹ jẹ́ ká lọ sílé ká lọ sílé ẹjọ́ wa orílẹ̀-èdè Yorùbá wa orílẹ̀-èdè Akínyẹmí Peter má wọrí wàá rí wò láìpẹ́. Ẹ lísìn ó sì máa dára ilẹ̀ Yorùbá ni orílẹ̀-èdè Yorùbá ó máa dùn sí ìlú tí Ọlọ́run fẹ́ràn tó ń ṣàn fún wàrà àti oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fi mọ̀ ṣọ̀kan ẹ ó rí pé máa dáa. Ẹ̀gbọ́n tó ń fi wá kọjá sórí ètò gbọ̀ngàn lẹ́kùnrẹ́rẹ́. Yes. Yorùbá nation la fẹ́ ẹ bá mi bá ṣí ẹ jàre ẹ ṣí ẹ wọn ò tí ì rí kankan. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá ó lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yóò mọ́ dáadáa. Ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yóò ṣe ọmọ Nàìjíríà. náà lẹ̀ wá dúró dédé. Àyàmé Yorùbá. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ilẹ̀ wa tó ṣàn fún wàrà tó yí òye. Ara tàbí ayé mi. Ẹ̀yin òbí wa ẹ jẹ́ ká lọ dé. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ jẹ́ ká rè dé. Ara tàbí. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ilẹ̀ wa dúró dédé. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá lórílẹ̀-èdè mi o. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá Anthem wa ló next.
respect that anthem wọ́n bá ti ń kọ́ gbé ọwọ́ ẹ sáyà ẹ kó fún ní ọ̀wọ̀ tó bá wà ní nàìjíríà ó máa ń fún nàìjíríà anthem ní ọ̀wọ̀ tiẹ̀ fún yorùbá anthem lọ́wọ́ ẹ̀. Thank you very much. Ẹ ṣé mo dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi lórílẹ̀‐èdè Nàìjíríà níbikíbi tí ẹ bá wà. Mo kí gbogbo yín wípé ẹ káàbọ̀ sórí ètò. Mo kí ẹ̀yin tí ẹ fi gbogbo ìgbà dúró tí Ọmọlúkà tẹ́ fi mí lẹ̀ nígbà kọ̀ọ̀kan rí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tí ẹ ń dúró tì mí pẹ̀lú àdúrà. Ẹ̀yin tí ẹ dúró tì mí pẹ̀lú àmọ̀ràn. Ẹ̀yin tí ẹ dúró tì mí pẹ̀lú tokens tẹ́ ń fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣé. Gbogbo ẹ̀ papọ̀ ní òyìnbó ń pè ní encouragement. Òun ni ẹ fi mú ìwúrí fún mi, tí àyà fi ń kò mí, tí ọkàn mi fi ń balẹ̀ yìí pé ọjọ́ ọ̀la tó dáa ṣì wà fún ìran Yorùbá, tí mo fi lè tẹ̀síwájú, tí mo fi lè sọ yìí pé yes nínú palaba nínú ṣìgìdì ó di dandan kẹ́nu ó ṣe kan Sunny Adé ló kọ́. Ó ní bẹ́nu bá ṣe pẹ́lẹ́bẹ́ yóò ṣe roboto, bẹ́nu bá ṣe sọ́nbẹ́ yóò ṣe kúdúrú. Èyí wù kẹ́nu ó wí bẹ́nu bá ṣe kúrúdú yóò ṣe sọ́nbẹ́. Kó ṣáà ti sọ̀rọ̀ ọgbọ́n jáde ni bí Sunny ṣe kọ́ nìyẹn. ẹ̀yin tẹ́ gbọ́ Sunny dáadáa àwa ẹ mọ̀ pé ayé sí i làwa ṣẹ̀ dé. Èyí ti ń gbọ́ àwọn ìjẹ́ ti ń gbọ́ Sunny láti 1970 láti 1980 so ẹ má bínú sí mi tí mi bá mọ̀ nǹkan. Ṣùgbọ́n mo rántí kan o tí Sunny tún kọ́ ó sọ pé wọ́n máa gbọ́ dẹ̀ndẹ̀ ọ̀rọ̀ lẹ́nu wa dẹ̀ndẹ̀ ọ̀rọ̀ wọ́n gbọ́ dẹ̀ndẹ̀ ọ̀rọ̀ lẹ́nu wa dẹ̀ndẹ̀ ọ̀rọ̀ bó ṣe jẹ́ wọ́n gbọ́ dẹ̀ndẹ̀ lẹ́nu tiwa lénìí. Ẹ tí ẹ wá dé sùúrù náà. Ọmọlúkà lórúkọ mi, ẹ̀yin tí ẹ ń wo fídíò wa for the first time. You are very much welcome to this YouTube channel, to this Facebook page. Ọmọlúkà Great TV. Mo kí yín o. This television channel on social media, on Facebook and YouTube is 100% meant for Yoruba agitation and nothing more. So mo kí yín wípé ẹ káàbọ̀, ẹ̀yin tẹ́ ṣe join wa ẹ káàbọ̀ sórí ètò. A ti bẹ̀rẹ̀ ètò kan tí àwọn olórí ibú dédéǹdè, àwọn tí ó ṣòfò dànù bí omi ẹ̀fọ́, tí wọ́n bá wa flag ẹ̀ tán pa itú tó wù wọ́n dẹ̀ cut ẹ̀, wọ́n yànkẹ́ wọn ò jẹ́ ká rí ṣe. Anyway, ìyẹn ti kọjá lọ, yíba tún ti bẹ̀rẹ̀ ń bí. More than 100 people here now. We thank you. You are very much welcome. Ẹ ṣé gan, mo dúpẹ́. Now, tẹ́ bá wo topic bá ṣe rush bẹ̀rẹ̀ lé òtẹ̀ jẹ́ ká kọ topic yẹn jáde tá kọ́kọ́ láti kọ́ sí. Ipe ẹ lè threat Akérédolú, ẹ lè threat wa. If you threat Akérédolú, you are threatening Ondo State people. If you threat Ondo State people, you are threatening Yoruba. Because Akérédolú is Ondo State. Ondo State is Yoruba land. Ẹ ní sùúrù náà. Mo ń ṣe àwọn estimate kan, àwọn iṣẹ́ kan lọ́wọ́ tí mo máa gbé wá fi ṣe topic fún yín. Ní topic yẹn ó ní àwọn iṣẹ́ tí mo ń ṣe. Mo fẹ́ sọ ibi tí boundary landscape ilẹ̀ Yorùbá ibi tó dé. Màá gbé wá ẹ̀ rí kedere ni. Landscape Yoruba land màá fi hàn yín. Pẹ̀lú gbogbo tẹ́yìn ní
pàpà ní ìtẹ́lọ́rùn. In tó wọ ojú yín òun ni ilẹ̀ ti wá. In tó wù yín òun ni nǹkan táwa ní, táwa gbẹ́kẹ̀lé, táwa ń wò, tọ́lọ́run jogún fún àwa, àwọn bàbá ńlá wa tán fi sílẹ̀ fún àwa. Òun ni ó wọ ojú tiyín. Now, mo ń fi àsìkò yìí sọ fún yín wípé àwa ọ̀dọ́ sẹ́yìn, àwa youth, àwa lẹ́yìn gọ́vnà Akérédolú 1,000,000% time. Torí Akérédolú kì í ṣọ máa lè. Ẹ̀yin tẹ́ pera yín ní Miyetti Allah. Ẹ̀yin group of terrorists that call yourself Miyetti Allah. You are now threatening Akérédolú. Who are you people, by the way, to threat Yoruba people? Let me tell you, because you may possibly not hear Yoruba very well. And if you hear Yoruba, I know you have your spy in Yoruba land. The Omoales in Yoruba land. You have them that are telling you everything about what you are saying here. Mind you, you cannot threat anybody in this land that God gave to us. Miyetti Allah. If the presidency refused to declare you as a terrorist group, we are declaring you, we are telling you that you are a terrorist, a global terrorist. Miyetti Allah. There is nothing you can do to us in Ondo State. We have prepared for you. You are talking that our governor should remember what happens in Benue State. You are threatening us in our own land because the governor banned open grazing. Because he signed open grazing law. You are not threatening us, telling him he should remember what happens in Benue State. You are foolish. All of you that are in that group calling yourself Miyetti Allah, you are all foolish. You are stupid all. Origi gbale eti go eti ponu gan gogon. Gogon. You are stupid. I don't know how to qualify your stupidity. How to qualify that stupidity in you? I don't know how to put it. What happens in Benue State? It is the Benue people that don't know what to do. They don't know what is right. They are respecting the law. The law made to make them suffer. The law made by Fulanis to make us suffer, to maltreat us, to enslave us. It is them that want to respect that law. Here in Ondo State, in Yoruba land, if you dare try anything harsh, we will prepare for you. If you do it in Igangan, you do it in Ibarapa, you cannot do it in Ondo State. Our salary gidigani alagiti yadakuni. Don't try it. If you attack any community, any village in Ondo State, mind you, blood for blood. That's what we are going to do. Eye for eye and tooth for tooth. Miyetti Allah. Don't try anything harsh in Ondo State. If you kill one, we will give you 10 in return. You are threatening us. For what? In our own land. Kí lẹ ṣe wá? Kí la ṣe fún yín? Ẹ fẹ́ fagídí gba kẹ́tí lọ́wọ́ tiwa. Ẹ̀bùn ohun tọ́lọ́run jogún fún wa. You want to take it from us by fire by force. And we said no. After all, you have said it that your cow, one cow will be almost 2 million or more than 2 million naira or 10 million naira. We don't, who care about your cow? Who care about your beef? Take it there and eat them yourself and leave us alone and see if we will die without eating your cow, your cattle. Miyetti Allah, who do you think you are? Threatening our own governor. Threatening our own father. We are the youth. Even if the leaders, if the elders said we shouldn't do anything, we are going to take action. If you do anything harsh, if you attack anybody, if you kill anybody, if you attack any community in Ondo State, you are in trouble, big trouble. Tooth for tooth, eye for eye, blood for blood. We mean it this time around. Don't dare it. It is the governor that is calling us. It's the governor that is telling us to fight. It's the governor that is holding us. That please hold it to your hand. If not, we will face you. You are nobody.
Whatever power that you possess, we too will possess that power too. We can group ourselves and name ourselves any name, as you did to yourself. Who are you? Threatening Akeredolu, threatening. Mind you, Miyetti Allah, or whatever you call yourself. I am telling you this, you may tell. Is nobody. Don't mind him. Yes, of course. Yes, of course. I may be nobody to you. But I am assuring you, if you do anything harsh, if you attack any community because of the ban of the open grazing in Ondo State, mind you, it will be 10 for 1. We are ready for you. This time around, it's not a matter of mouth. If only one person, if you attack a community and you kill only one person, we can guarantee you. Don't even kill. If you attack them ordinarily and wound some people, mind you, if you wound only one person, we will wound 10. This is Ondo State. Ọmọ àkókò mi rèé, ọmọ arógun má sa arógun má tójó. Ọmọ ògìdán ògùn magara yára jẹ bí olóko. Ọmọ ológun okorokoro ológun sá ti pa kirikiri lọ́tẹ̀. Osoko Ekiti Soko Akoko. We are not scared of you. Ondo State la wa. Ọmọ jagun la wa. It runs in our veins. Our forefathers, they are warriors. And we are not scared of you. Miyetti Allah. If your so-called presidency, they were saying every atrocities you are committing, and they refuse to say anything. And now you are telling Mr. Governor Oluwarotimi Akeredolu that he should see what is happening in Benue State. What are you trying to say? Are you trying to humiliate that governor of ours? I am not here to praise Akeredolu because he's a politician. But I can guarantee you that no matter what, Akeredolu belongs to us. He's an Ondo State person. And if a threat to Akeredolu is a threat to Ondo State. A threat to Ondo State is a threat to Yoruba land. Don't try it, Miyetti Allah. What you did in Benue, mind you, Benue people are different from Ondo State people. Benue people are different from Yoruba land. They are Middle Beltons. We are Yorubas. Ọmọ ojúlówó ọmọ Yorùbá la wa. Majority ìlú tó wà l'Ondo State Ifẹ̀ láti jáde. Àwọn tó wá láti Ifẹ̀, àwọn tó wá láti Ọ̀yọ́. We are pure Yorubas. So don't try us. That is for you. Over to you, our amiable governor. My honorable, my excellency, your excellency, Mr. Governor, sir. Kudos to you. Sir, èmi mọ̀ yín. Haven't mi ò tí ní opportunity àti bá yín sọ̀rọ̀ ní one-on-one. But I knows you very well, Mr. Governor, that you are a man of your word. Kí n pamọ́ sábẹ́ ẹ̀ka kan. You will say the truth. Wàá sọ bó bá ṣe rí ni. Kò sọ lóṣèlú tí òun parọ́ o. Àtìgbà tẹ́ ti jẹ́ òṣèlú nígbà tẹ́ ti ẹ̀ṣẹ̀ wọlé yẹn, ẹ ti gúdù jù ńgbà yẹn. Ó jẹ́ yẹ pé àwọn incidents kan ò jẹ́ kí n ráyè súnmọ́ yín, kò jẹ́ kí n praise yín. You are so much good. Láyé sí yín tẹ́ ti wá ń ṣe second time, ẹ ti wá dolóṣèlú tán pátápátá. You are no longer a technocrat, Mr. Governor. You are no longer a technocrat. You are a politician now. And there is nothing bad in that. But mind you, Mr. Governor, we, the youth of Ondo State, I am guaranteeing you that we are behind you. Let the Miyetti Allah, let them say whatever they want to say. Ẹ jẹ́ kán pa ìtú tó wù wọ́n. Tó bá bímọ bá wọn dá. Ẹ jẹ́ kán attack any community. We will not wait for police. We will not wait for for Amotekun. We will not wait for civil defense or soldier or anybody. We will not wait for them. The youth we will go out and defend our land, because that land is our land. We mean it. Mr. Governor, ẹ gbọ́dọ̀ wọ ẹ̀yìn.
ẹ gbọ́dọ̀ bójú wẹ̀yìn mi ò mọ nǹkan tó lè fi threat yín Mr. Governor tó yẹ kẹ́ ẹ bójú wẹ̀yìn mo dẹ̀ mọ̀ pé ẹ ní bójú wẹ̀yìn láéláé. They are coming. I trust Miyetti Allah. That terrorist group, I trust them. They will come to Ondo State. Let them come. We are waiting for them, Mr. Governor. We are so much peaceful. Yoruba people, we are peaceful people. Àwa ọmọ Yorùbá àti fẹ́ràn àlàáfíà jù. But in a situation where the so-called Miyetti Allah, Miyetti terrorists, whereas they want to put their fingers into our mouth, we will bite them harder. Share this message. God will bless you. We will bite them harder. I mean it. I am very sure that there is no youth in Ondo State that would open their eyes and be looking. Ondo State la wa yàtọ̀ sógun, a yàtọ̀ sọ́ṣun, a yàtọ̀ sẹ́kọ̀ọ́, a yàtọ̀ sí àwọn Ọ̀yọ́, a yàtọ̀ sẹ́kìtì. Tẹ́yìn bá ṣe sùúrù, àwa a ní sùúrù àgbàyànjẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ yàn wá jẹ l'Ondo State, we will tell you we don't want. Olẹ́fí máa ń sọ pé Ondo State pa alágídí, alágídí. Ṣé tí la àfẹ́? Ngbà Ọlọ́run jogún kan fún wa tẹ́ wá ń bọ̀ sí tẹ́ wá ń lérí. That the governor should remember what happens in Benue State. It means you knew what is happening in Benue. That is the fact and that is the truth. What evidence are the Nigerian judiciary looking for? What evidence are you looking for, Mr. Shika Malami? What evidence are you looking for? Tanko Alumakura. What else are you looking for? Presidency, Nigerian presidency. What are you looking for you to declare Miyetti Allah a terrorist organization? What else? Akeredolu signed the ban of open grazing into law. And you are threatening him that he should remember what happens in Benue State. Haba. Kí ló dé gan. Wọ́n ní bí yàrá bá gbé ní sánlẹ̀ kéékèèké a máa gorí ẹni. Kí ló fa gbogbo eléyìí náà? Ló fa gbogbo pálapàla yìí. Ṣé torí pàjẹ́ tí wàá fẹ́ràn peace, we love peace, a fẹ́ràn àlàáfíà nílẹ̀ Yorùbá, ẹ wá sọ wá di dìdì ni ẹ sọ wá di múgùn. Ẹ sọ wá di ẹni tí ò mọ̀ wá tún sósì. Ìyẹn ló fún Gumi, òun ló fún Gumi ní God tí Gumi fi ní ààyè tó lórí láyà tó wá sílẹ̀ Yorùbá. Tó wá sí Ìbàràpá tó ń tọ́ gbogbo Ìbàràpá. Ó ti wò ó pé Yorùbá will never do anything. But once me béèrè dáadáa, mo dey understand the way pé tó ẹ pọ́n bí bàbá ẹ lè ya ẹ tó ń bí ẹ lé bàbá ìrandíran ẹni, ó yẹ kó o jẹ́ kán mọ̀ bá tó wá ṣe fídíò yẹn. Ò bá ṣe fídíò yẹn live, kán rí fídíò ẹ yẹn, kán rí ẹ live, kó má ṣe pamọ́. Ó ṣe fídíò sá lọ, ó ṣe wá release fídíò síta. Ò bá ṣe fídíò yẹn kán rí ẹ, má guarantee ẹ pé ò ní padà débi tó ti wá ní north. You these foolish people. You turn us to mumu and you think we don't think. You think we don't think. You must be foolish. Mr. Governor Oluwarotimi Akeredolu, we are 101 million times behind you. Nothing will happen to you. And Mr. Governor, I know indirectly you may be watching this video, and if you don't watch it, I am in Ondo State. And a lot of people in your cabinet are watching this video, Mr. Governor. I am not saying this to praise you. I am not saying this to tell you that you are a good man or you are this, you are that. All I'm saying is that you are upright. Oduro lórí òtítọ́ ẹ, o dẹ̀ ń ṣèfẹ́ ará ìlú. It is true, you swore an oath. You swore an oath that you will protect the Constitution of Nigeria. That Constitution is killing your kinsmen. It's killing us. That Constitution ló ń pa gbogbo wa pátápátá o, Akeredolu. Thank God you are the chairman of the Governors Forum in Southwest. That is Ilẹ̀ Yorùbá. Mr. Akeredolu, call other governors to order. We don't want any Fulanis in our land again. It will be like joke.
àdàbí eré àdàbí àwàdà Mr. Governor ńgbà táwa bá ń sọ sí táwa ọ̀dọ́ ń sọ you people were taking us for granted ẹ wò pé bóyá kò sí ní tá à ń sọ but it will come to a level ọwọ́ yín ò ní ká o. So it will be better you talk to them níbi kọ́lọ́fín wọn bí tán ti gbọ́. Talk to Fáyẹmí, talk to Oyetola, talk to Makinde, talk to Dàpọ̀ and talk to Sanwó-Olú. Talk to them. Kọ́ gbọ́ níbi tán bá ti lè gbọ́. Ìpè o Yorùbá land is for Yorùbá people. Any mistake. Ọlọ́run ní jẹ́ ká ẹ ríjà youth o. According to my findings, the youth in Yoruba land comprises of 64.7% of the population of Yoruba people. 64.7%. The youth tó wà nílẹ̀ Yorùbá out of the population. The youth is 64.7. The youth. Ní ríjà youth tó bá dé stage kan. Sir, kò ní dáa o. Mo máa ń sọ nínú ọ̀rọ̀ mi always. It is God that appoint or anoint. Ọlọ́run ló fìyàn joyè. Èèyàn kàn ṣe ni. Ṣé béèyàn kan ló fẹ́ ṣe gọ́vnọ̀? Gbogbo ayé tẹ̀bò fún. Ọlọ́run ní ò ní jẹ́. At the end of the day, what happens? He died before the announcement. Ó kú. Ẹni tọ́lọ́run fúnra ẹ̀ sáyìn pé ó máa ṣe ó lọ bẹ̀ wọ́n declare ó dẹ̀ win. Kí ló tún kù? Ok, kájà wá gbà pé nìyẹn ò tún ẹ̀ wá kú ti Rivers State ńkọ́ tó ti gbé ìwé ẹ̀ dání ìwé tó speech tó fẹ́ kà. My fellow people, my people, I greet you, your excellency, your this is reaction. Ó ṣe rehearsal lọ́wọ́. Ọlọ́run ní máa wo idiot níbi tó ti ń ṣe rehearsal tó ti ń kà á ní PA wa sọ ẹ́sà ẹjọ́ ti change ẹ̀ ń ṣe gómìnà mọ́ o ẹ mú ọwọ́ yín wá ló bá gbàwé lọ́wọ́ ẹ ló bá ní Mr. Sir, you are no more the governor of our state. You ẹ mọ̀ ní tí mò ń sọ from Bayelsa State. What are we talking? Ọlọ́run ló fún yàn ní oyè and adẹ̀gbà fún yín that truly you are the governor of our dearest state. Of Ondo State, of Ekiti State, of Osun State, of Oyo State, of Ogun State, and Lagos State, respectively. And as far as you are the #1 citizen of those states, you are there to protect our land. If you are unable to protect, the #1 thing you must do for the Yoruba people is to protect our land, to protect it and never allow any intruder to take that land from us. Tẹ́ ẹ bá fi àyè lẹ̀ tí Fúlàní tó ń gba ilẹ̀ yìí lọ́wọ́ wa sẹ́ Mr. Governor ó máa léwu o. Kì í èmi lè máa bínú mo lè máa jà. Àwọn other agitators wọ́n wà into media wọ́n lè máa bínú wọ́n lè máa jà wọ́n lè máa bu yín kó máa sọ̀rọ̀ sí yín. Èmi o I am not in position to sọ̀rọ̀ sí yín. Àti bá sọ̀rọ̀ sí yín máa sọ̀rọ̀ sí yín bí ọmọ sí bàbá ni mo lè bá yín sọ̀rọ̀ dákí sọ̀rọ̀ bí ọmọ sí bàbá. Oyetola mo sọ̀rọ̀ sí dáadáa bàbá ló jẹ́ sí mi àwa tẹ̀yìn bí a kì í ṣe àpọ̀dà. This is 21st century. We are not a moron. You don't have a moron as a child. Your children, they are not moron. Àwa tẹ̀ bí rèé bàbá wa lẹ́yìn jẹ́ all the governors kò sí nínú wọn tí ò tó wa bí. Because kò sí governor tó wà ní Southwest tó below 50 years. You are all 55 and above. So therefore, gbogbo yín pátápátá bàbá lẹ jẹ́ à á sọ̀rọ̀ sí yín bí ọmọ sí bàbá ni bí dìdìrì lọ́mọ ojú tiwa ti là. This land, this Yoruba land belong to us. I will never allow anybody to take it from us. We will never. Mr. Akeredolu. Now I will give mo máa fún àwọn èèyàn wa láyè kan pè wọlé.
For those of you, some people sent me a message yesterday and said, Omoluka, you don't even laugh when you are doing your program. We don't know why. Do you take alcohol or do you take anything? I am a Christian. I don't drink. So if you don't know, go and know today. But Boshen Tamelara ni Moshe Mama Soro. And I will say it the way it is. Mob Bank, you don't start again with that too. I don't like this one. I bet don't carry that one come. People will send message now say nah, like this, nah, like I beg you. No bring that to Mob Bank. No bring that one here. I beg you. I beg you. I beg you. 070 46 09 24 84. That is my number. For those of you watching us from YouTube, you may not have the privilege of calling us into this program. But by the grace of God, if you have anything to tell us, you may call us after the program. And very soon, you will have the privilege and opportunity to call us direct from the YouTube when we are having the program. We are trying to do some settings by the grace of God. Don't be Emma Binusiwa. I'm not an IT expert. So when even Tombabawa said sometimes I don't daru about to neka tebi gbogbo adaru ibi tá gudu sí ẹnu ni a gudu sí IT àwọn kan wà tó jẹ́ pé ton bá jí wọn lóru ọgọjọ lójú oorun wọ́n díjú bá wọn máa sùn wọ́n máa tẹ̀ wọ́n dẹ̀ máa set here. That is gift God gave to every one of us. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni bọ́lọ́run ṣe pín. So ẹ má blame me. Wọ́n bá ti tá bá ti reyin a set here dáadáa. So you'll be able to contribute. For those of you watching us from the YouTube, please subscribe if you have not to this channel, and God will continue to bless you. And don't hesitate to comment in this program. Comment, love it, share it, and so on and so forth. Make sure your friend watch it. Send it to your friend and let them watch it. Most especially those of you watching us from the YouTube. God will bless you. That is what you can do to help us. Ekpe 070 2 àti gbé pé kan o. Hello. Mẹ́ta ọmọ náà Omoluka. Ẹ mà ṣe o. Action pọ̀. I love your action. These are the reasons that the man sọ pé you are second in command to. I am not. Action pọ̀. I am not. I know that. I talk it to you and I give that to you. You are not. I know you are not. It is true you are not. You understand me? You are not. Oh, I'm a couple of that she saw the goal. We know that one for sure. But when we see people like this who are so firm, actually your politics go me. Ìyà tó ń jẹ láti ń sọ̀rọ̀ politics kọ́. Ìyà tó ń jẹ is a general thing. Whereby we need to handle. That is why all our political leaders, all our political orders, they need to drop all this political igiaga tí gbogbo wọn bá kiri. We need to face things squarely. Wọ́n máa tẹ́ nǹkan bá ń sọ pé òun tẹ́ tí Ondo state. Ṣé Yorùbá là ń kọ́ ní Èkìtì? Yorùbá là ń kọ́ lọ́ṣun? Yorùbá là ń kọ́ lọ́yọ́? Yorùbá là ń kọ́ ní Lagos ni? Yorùbá là ń kọ́ ní Kwara ni? Kí tí wọ́n fi dé Kogi? Kí ẹ̀sán wá sẹ́ pé òun fẹ́ wá kó gun wájà wá? Kì í ṣe tẹ́lẹ̀ o. Tó bá fún wa lẹ́ẹ̀ka fún 120. We must be firm. Ṣùgbọ́n òun ló ń dùn, àwa náà dùn padà sí wọn. Láti gbé wà lórí lẹ́bù kan náà. Tó bá ṣe anything, káà náà ṣe náà padà fún wọn náà. Ọlọ́run mú ní sí náà. Oh, tí ì mọ nǹkan kan. Ọlọ́run mú ní sí o. Oh, my God will bless you, my brother. Continue. God will bless you. Thank you, and you too. I appreciate it. God bless you. And I know I love how you are using your platform. Other things, so láti máa wà pẹ̀lú ẹ̀. You know it's 100% for the agitation. Onírú ọ̀rọ̀ oúnjẹ báyìí ti wò ká good thing. Omoluka, lóòótọ́ Amẹ́ríkà ń ṣe báyìí kákan rí jíjẹ lẹ́yìn kankan. Káwó kàdà ṣe. You understand me? God will bless you, my brother. Ẹ lè invite mi kí wá fún wọn ní lecture lọ́hùn àwọn ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀ tí ò mọ bẹ́ẹ̀ ṣe tó ń mọ oúnjẹ ṣe. Ẹ pè wá kọ́ wọn lẹ́kùnrẹ́rẹ́ ni ẹ ṣe o. Ẹ invite wa we go come ẹrù ọba wa. Yes, ẹ pè wá wọlé 070 mo ti pín ní nọ́mbà yẹn 07046092484
07046092484 that is the number. ẹ pè ẹ jẹ́ ká gbà pé ọ̀kan tàbí méjì sí ẹ jọ ẹ má jẹ́ kó pẹ́ ó dàbí pé nẹ́tíwọ̀kì yẹn ń ṣe ségesège bó ṣe ń ṣe ségesège ń bi táwa ń bí náà ni ṣùgbọ́n you can still make it ẹ gbìyànjú kẹ́ pé àwọn kan ń pè ó ń já ẹ pè ẹ jẹ́ kó wọlé ẹ jẹ́ kó wọlé ká máa gbé ẹ má gbàgbé láti subscribe sí Daily African TV tí bọ̀dá wa yẹn sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́ẹ̀kan don't forget that is our channel tá a fi máa tó do 100% for our culture. ẹgbọ́n sókè. hello. ẹ mà ṣe ń wá o. ẹ kú ọ̀lẹ́ o. ẹ ṣe gan-an. à ń gbádùn ètò yín o. ẹ ṣe mo dúpẹ́. ẹ fi àwọn Fúlàní àti Miyetti Allah sílẹ̀ wọ́n máa tó jẹgba. ẹ fi wọ́n lẹ̀ wọ́n máa tó jẹgba. apá wọn ti ń jábọ́ sí i VAT ló sì ń ká wọn lára ìmí sì ń bọ̀ gbogbo agbára tó wà lọ́wọ́ wọn yẹn la máa gbà pátá a máa fi wọ́n síbi tí wọ́n kàn wà tẹ́lẹ̀ torí parasite ni wọ́n gbogbo èèyàn ló mọ̀ yẹn tó tó bá sọ pé àwọn 175 million ó máa ṣojú wa kò sí wàhálà wọ́n continue wọ́n sì máa bẹ̀bẹ̀ gbẹ̀yìn gbogbo apá tó ń gbé sókè yẹn ó sì máa wálẹ̀. ẹ ṣé o. thank you. ẹ jẹ́ ká tún gbà pè mí sí ẹ ṣeun mo dúpẹ́ brother wa tó pè thank you. ẹ jẹ́ ká tún gbà pè mí sí 07046092484 WhatsApp only tẹ́ bá pè direct kì í lọ but WhatsApp ọwọ́ kan ni ẹ pè WhatsApp. ṣé rí issue VAT tí wọ́n contemplate lé lórí màá wá síbí lágbára Ọlọ́run bá fún mi lórí ọ̀fẹ́ ní ọ̀la màá wá mo ti sọ̀rọ̀ lórí VAT yẹn rí màá wá tú palẹ̀ fún yín tán pé reason tí àwọn north reason táwọn north ṣe fẹ́ para wọn ẹni sùúrù fún mi brother mi reason tí àwọn northerners wọ́n ṣe fẹ́ para wọn torí VAT reason tí sultan tó ṣe snob Sanwó-Olú ní pẹ̀lú ìbínú ọ̀rọ̀ VAT màá ṣe àlàyé yẹn fún yín ayé yín dáadáa nígbà tí n bá dé lọ́la ẹ wo ẹgbọ́n sókè máa tú palẹ̀ fún yín ẹ wà mọ̀ pé inú ṣágo làwa ọmọ Yorùbá wà tẹ́lẹ̀ ẹ ríran wò mò ń bọ̀ máa tú fún yín yẹpẹyẹpẹ lọ́la lórí VAT yẹn bọ̀dá wa ẹ ti cut ẹ̀ okay let's receive more calls ẹ jẹ́ ká pè wọlé yes ẹgbọ́n sókè o à ń gbádùn yín. ẹ kálẹ́ o. ẹ ṣé gan o. hello ẹ kálẹ́. ẹ ṣé o à ń gbọ́ yín o à ń gbádùn yín gbogbo wa là ń gbọ́. láti London ni o. good ẹ ṣé gan à ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn. mo kàn ní kí n sọ pé ẹ kú iṣẹ́ takuntakun. ẹ ṣeun a dúpẹ́ o. Ọlọ́run elébi amúwadé èbúté ògo. àmín. lágbára Ọlọ́run a máa kúrò nínú oko ẹrú because Ọlọ́run ò dá wa ní irú. àmín. Nàìjíríà ló lé mi kúrò Nàìjíríà nígbà tí mi ò ríṣẹ́ tó jẹ́ pé òṣì ni wọ́n ṣe òní mo ṣe kúrò ní Nàìjíríà tí mo ọdún 5 ló gbà mí kí n tó dé ìlú òyìnbó nítorí pé mi ò ní fámìlì tó lè ràn mí lọ́wọ́ láti 30 years mo dẹ̀ ti wà ní London mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n àwọn náà lé mi kúrò because Nàìjíríà náà bí mi sí ibẹ̀ ni mo ti kàwé ibẹ̀ ni mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kéèyàn ṣe ṣùgbọ́n mi ò ríṣẹ́. so Ọlọ́run máa mú wa dé èbúté ògo because mo lábúrò ńbẹ mo ní ìyá ńbẹ mo ní fámìlì ńbẹ gbogbo àwọn tó wà ńbẹ èèyàn gidi dẹ̀ ni wọ́n ṣùgbọ́n àwọn Fúlàní wọ́n decide wípé àwọn máa mú wa lọ sóko ẹrú ṣùgbọ́n Ọlọ́run máa gbà wá Ọlọ́run sì ti gbà wá aláṣepé dẹ̀ lọ́lọ́run táwa ni Ọlọ́run máa ṣiṣẹ́ wa láṣepé a máa débùté ayọ̀ wa láìpẹ́ láti bára Ọlọ́run àdẹ̀ níjẹ́ ogun. ẹ ṣé àdúpẹ́ o Ọlọ́run á túbọ̀ fẹ́yìn wá o ó dàbọ̀ o. ẹ ṣé gan
ẹ jẹ́ ká gbà pé kan tàbí méjì sí ká round up torí àkókò ẹ mọ̀ pé à ń fẹ́ kí ètò wa kó gùn jù so that àwọn tó bá fẹ́ wà lè rí wò àwọn míì ṣe program tó wọ 2 hours 3 hours but ní ti ọ̀dọ̀ tiwa at least 40 minutes highest 1 hour ká round up ẹ jẹ́ ká gbà pé kan tàbí méjì sí so that àwọn èèyàn lè rí wò. ẹ ṣeun ẹ bá wa gbóhùn sókè sá. bàbá Luka. ẹ mà ṣe o. ẹ kú ọjọ́ mẹ́ta ṣàlàáfíà ní gbogbo ilé wa o. ọpẹ́ ni fún Ọlọ́run. ẹ ṣe kú ètò náà inú mi dùn mo ṣe ń rí yín o. ẹ ṣe gan mo dúpẹ́. ẹ jọ ẹ túbọ̀ bá sensitize àwọn tó wà ní àwọn abúlé oko nǹkan kan yẹn ẹ túbọ̀ bá sensitize wọn pé àwọn gangan nìkan wà palant because wọ́n lè wá o bí Gumi ṣe yọ wá sí Ìgbòho ẹ jọ àwọn yẹn ní kẹ́ túbọ̀ bá sọ fẹ́ jọ ìyẹn mo ní kí ìyẹn ní contribution tèmi Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́ Ọlọ́run á dẹ̀ máa tu Ọlọ́run á máa dì yín mú o God bless you my brother. Amen. Thank you. ẹ ṣé o. ìyẹn mo ní kí n sọ fún yín ọ̀rọ̀ brother. ẹ ṣeun. bye. ẹ jẹ́ kí àgbà ìpè ọkàn sí káràndọ̀ kéèyàn kan pè wá sí káràndọ̀ èèyàn kan kó pè wá sí káràndọ̀ a ti lo 51 minutes right away so let's start. I don't think this will be up to 51 minutes because eléyìí tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ àti lo bí 10 minutes kó tó di pé wọ́n kọ̀ tẹ̀ so. wọ́n ní ojúlala kan fi sọ́rí ẹ̀yin youth Ondo state ẹ̀yin náà ẹ̀ má sùn o èmi I have a special program for you so I'm going to have a program for that and I'm very sure pé wọn bá tí mo sọ igan ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa rí wò àwọn tó bá rí wò nù yín but the issue is that majority our youths láàrú àti ẹ̀rọ ẹlòmíì ògùn ò ní fóònù tẹ́lòmíì ń lò tán náà sọ́bẹ̀ kékeré bí eléyìí ni tó bá ti mú báyìí tó tẹ̀ ó tán kó sáà ti fi gbọ́rọ̀ tán sọ pé ẹ̀lò ni ẹ̀rọ ra fóònù tó lè fi tiẹ̀ mọ́ tó ń lọ. That is the level of poverty we are facing. Ìbámasọ̀rẹ́ ọ̀fẹ́ Ọlọ́run tó mí sí ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń dìde ìrànlọ́wọ́ fún àwa pé kágbà tá a fi rówó sọ pé àwa náà ra fóònù tí ìbá ṣe bẹ́ẹ̀ bó la ti fẹ́ rí àwa náà máa sákiri náà ní lórí ìyà from ìyà sórí ìyà wíwàrà kò dẹ̀ yẹ kọ́ ọmọ ọlẹ́ran jẹ egun mo ń sọ mo ń tún sọ mo ń repeat always Dubai àwọn ọmọ wọn ò kì í ṣiṣẹ́ ọmọ Nàìjíríà ló lọ ń ṣiṣẹ́ fáwọn ọmọ wọn táwọn ọmọ wọn ń jẹ kí ni wọ́n ní ní Dubai tó bá pín mineral resources tá a ní nílẹ̀ Yorùbá tó bá pín sọ́nà mẹ́wàá Dubai ò ní apá kan ẹ̀ I am bold to say this anywhere anytime any day ẹ̀yin tẹ́ kàwé jù mí lọ ẹ mọ eléyìí ìpè resources tá a wà ní gbogbo ọ̀nà in all ramifications kò Dubai wọn ò lè stand wa ṣùgbọ́n àwa yẹn ni ìyà jẹ jù kò sí kankan nínú àwọn ọmọ Yorùbá tó yẹ kí ìyà jẹ sẹ́ni tí ò rí owó tó tí ò tẹ̀ tí ìrònú tó bá ní pé kí ni mo fẹ́ jẹ́sùn táwọn ọmọ mi á jẹ ordinary 500 I cannot proud of it. A man called me yesterday ẹ mọ̀ pé mi ò dárúkọ mo fi sọ̀rọ̀ ni ká bá sọ pé bóyá mo gbé wá sórí afẹ́fẹ́ ọkùnrin yẹn pè mí ó bú sẹ́kún lórí fóònù mo ní kí ló dé ẹ bẹ̀rẹ̀ nìyẹn o ó ní kí n ṣáà jọ níbo mo ṣáà wà ó ní kò sí bóun ṣe lè sọ̀rọ̀ lórí fóònù kó dàbí èmi dẹ̀ ní ẹ̀rù ń bà mí bó bá lọ já àwọn ará bí bó tẹ̀ ṣe sọ̀rọ̀ mo wá nókè where are you bó ni wọ́n wà ó wá sọ ibi tó wà fún mi mo bẹ́ sórí ọ̀kadà ó dibẹ̀ ńgbà máa débẹ̀ ńkọ́ condition tí mo bá kò nídìí láti sọ ọ̀rọ̀ fún ẹ kó tó mọ̀ pé ẹni no he's in need of help. Mo kàn you don't even need to say anything ní kí n wo condition bẹ kí n wo àwọn ọmọ kí n wo gbogbo ẹ kí n dákun kí n torí ọlọmọ ò nídìí àti sọ̀rọ̀ mi ò ní o but whatever I can afford to do I'm going to try my possible best. Mo dẹ̀ lọ 5,000 lágbára gbé mo rọra fún 5,000 máa guarantee pé tó bá máa ra gàrí tó bá máa ra ọbẹ̀ ẹja tó bá fẹ́ rẹ ẹja lásán ẹja òkú èkó lásán pé kó fi ṣe bẹ́ẹ̀ ó bẹ̀rẹ̀ látòrí 1,000 sí yìí o 1,000 tó bá máa ra ẹja yẹn nínú ẹ̀ tá a pín sọ́bẹ̀ fáwọn ọmọ yẹn kán lè rí jẹ tó bá máa ra yẹn repo kó tó ra ẹ̀bà ra gàrí ra gbogbo ẹ̀ 5,000 dà kò tè tán it's finished ó parí nìyẹn what are we talking? So ṣe rí nǹkan tèmi fẹ́ ká understand ni pé
a fẹ́ kí ètò wa kó máa gùn jù káwọn èèyàn lè rí wò ìyẹn àwọn tó bá lágbára láti ra káàdì láti subscribe sórí fóònù wọn nàìjíríà dẹ̀ worst débi pé tó bá subscribe 5,000 láàrin ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì ó ti tán tí n bá ṣe subscription 10,000 naira 2 weeks ó ti tán lórí fóònù mi 2 weeks ó ti tán orí mi àwọn máa gbẹ pé kí ló ń ṣe fóònù mi tí bí fóònù mi ṣe ń jẹ data nìyẹn ni that is what we are facing. That is how we are going to call it a day today. I want to appreciate every one of you. Thank you all. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, àtẹ̀yin tẹ́ ìṣọ̀rẹ́ mi tẹ́ wá yànkì mi níbi tẹ́ wá mọ́ọ̀kì tẹ́ fẹ́ wá mọ́ọ̀kì mi. Gbogbo yín ni mo kí. Kò sí gbogbo yín tí ò wúlò. Àtẹ̀yàn dáadáa, àtẹ̀yàn burúkú gbogbo wọn ló wúlò fún ìlú. Gbogbo wọn náà jọ máa ń ṣe ìlú tí ìlú fi ń gòkè. Tí àwọn èèyàn burúkú ò bá partake kí wọ́n kó ipa tiwọn àwọn èèyàn dáadáa ò ní múra síṣẹ́ kí ìlú bá lè lọ síwájú gbogbo wọn ló wúlò nínú ìdàgbàsókè àti ìlọsíwájú ìlú so mo appreciate gbogbo yín pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi pátápátá tẹ́ ẹ ń dúró tì mí láti ìbẹ̀rẹ̀ tí bá fi parí tí bá ní kí n máa dárúkọ mi ò ní lè dárúkọ yín tán mo appreciate yín pátá mo fẹ́ wá bẹ̀ yín lẹ́bẹ̀ kan wípé ẹ dákun fídíò tẹ́ ẹ wò yìí ẹ bá mi share tí ẹ bá tí subscribe sí channel yìí Ọmọlúkà Great TV please do subscribe to that channel love this video like it share it and comment ẹ share sáwọn group ẹ jẹ́ káwọn èèyàn wò ó oore tẹ́ ẹ ṣe fáwa náà nìyẹn kudos to you all mo dúpẹ́ láti wá parí ẹ̀ another channel wà tí mo gbé kalẹ̀ fún kíkọ́ àwọn èèyàn wa ní àwọn oúnjẹ tá a ní in táwọn Fúlàní sọ fún wa pé lóúnjẹ tí àwọn ò bá fún wa lóúnjẹ ní lè jẹun àwa dẹ̀ fẹ́ prove ẹ̀ fún wọn pé kí àgbàdo ti yín ó tó dáyé nǹkan kan lẹ́dìyẹ ti wá ń jẹ kágbàdo ti yín ó tó dáyé ẹdìyẹ ti wá ti ń jẹ nǹkan kan so ẹ má halẹ̀ mọ́ wa àwa fẹ́ bọ́ síta láti jẹ́ kẹ́ ẹ understand wípé Ọlọ́run kẹ́ Yorùbá pẹ̀lú oúnjẹ Ọlọ́run fi kẹ́ wa ní ibẹ̀ ni channel yẹn wà fún ìwọ tó bá fẹ́ ọbẹ̀ wo ló fẹ́ mọ̀ ń sè ẹ wá subscribe by tomorrow by Friday by the grace of God tomorrow we are starting on that channel a bẹ̀rẹ̀ sí ní gbé fídíò yẹn wọbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní Daily African TV that is the topic the title of that channel Daily African TV ọbẹ̀ wo oúnjẹ wo lẹ fẹ́ sè tó jẹ́ ti Yorùbá tí ẹ ní mọ̀ ẹ ṣáà máa bọ̀ ń bẹ̀ ẹ lọ tètè subscribe torí ìgbà tí fídíò bá ń jáde kẹ́ ẹ lè máa rí i pé ó ti ń jáde o Ọlọ́run ni kì í ṣe ènìyàn ìyẹn dúró bẹ́ẹ̀ bákan náà nínú channel yẹn àwọn ìwé àkàgbádùn Yorùbá lóríṣiríṣi a máa kà fún yín bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ like ìtàn tẹ́ like story ẹ máa bọ̀ ń bẹ̀ á kọ́ yín àwọn ọmọ yín tí ò gbọ́ Yorùbá ẹ jẹ́ kán join wa torí a máa ní tíṣà Yorùbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa wá kọ́ àwọn èèyàn ní èdè Yorùbá ẹ wá kọ́ because Yorùbá language is going to be one of the largest language in the world in any moment from now as far as about ti gba independence wa we are going to use Yorùbá language as our official language bá tiẹ̀ máa mú English mọ́ Yorùbá language is going to be compulsory currently àkàìmọye àwọn orílẹ̀-èdè tó ti ń sọ Yorùbá language ẹ join wa ní Daily African TV in tí a fẹ́ máa ṣe ń bẹ̀ nìyẹn tó kò ní ju bẹ́ẹ̀ lọ Ọmọlúkà lórúkọ mi nọ́mbà mi ni mo fi sójú fọ́nrán yẹn 07046092484 ẹ̀yin tẹ́ bá fẹ́ contact wa ẹ lè dìde ìrànlọ́wọ́ fún wa ẹ má wò wá níran owó làwa náà fi ń dìde tá a fi ń ṣe gbogbo tá à ń ṣe a lọ síbi a lọ sọ́hún ẹ má rò pé bóyá ṣe la wá ń tọrọ bárà bọ̀tẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ó ń encourage àwa náà ó múnú wa ń dùn láti sọ pé àwọn ènìyàn wa yìí wọ́n wà lẹ́yìn wa á jẹ́ ká lè dìde ká jáde Ọmọlúkà ò jókòó sọ́nà kan I'm telling you by next week I will embark on another journey we will move from one place to another láti enlighten wọn láti sensitize wọn ìdí pàtàkì tí Yorùbá fi gbọ́dọ̀ dá dúró fún ìdí yẹn ẹ gbọ́dọ̀ máa dìde ìrànlọ́wọ́ fún wa ibi tẹ́dẹ̀ tí mú kò ní gbẹ ẹran Ọmọlúkà Great TV ìrànlọ́wọ́ ẹ ṣé mo dúpẹ́ o ojú òní tì yín o Yorùbá nation now no going back.
nìyẹn ti yẹ̀yẹ́.